nínú ayé kan ṣoṣo tó wá yìí kò ní bọ́láyé fọ́ọ̀tì lásán lórúkọ jésù. Gbogbo páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún ẹ, àtiwọ́ àtọmọ, àtiwọ́ àtọkọ, àtiwọ́ àtayá, àti ìwọ àtàwọn tó fẹ́ fẹ́re, àtàwọn tó ń gbé ọwọ́ Mósè rẹ sókè, gbogbo páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún yín, páńpẹ́ yìí ò ní mú yín lórúkọ jésù. Kí páńpẹ́ náà kó máa ré dànù lórúkọ jésù. Gbogbo ẹ̀gún òfin àtẹ̀yìnjà tó bá ti mu omi kó máa wẹ̀ wọ́n dànù lórúkọ jésù. Ẹnikẹ́ni tó bá ràn ẹ̀ lọ́wọ́ ogun ọ̀run kó ràn lọ́wọ́ lórúkọ jésù. Ẹni tó máa gbé ẹ sókè tó máa sọ ẹ́ di ńlá kógun ọ̀run kó ràn sí ẹ lórúkọ jésù. Aláàánú kan ṣoṣo tó máa gbé ìpè rẹ sókè, tó máa gbé ṣọ́ọ̀chì rẹ sókè, tó máa gbé mínísírì rẹ sókè, tó máa gbé ìpè rẹ sókè, ogun ọ̀run kó ràn sí ẹ lórúkọ jésù. Ní olùrànlọ́wọ́ ìpè ogun ọ̀run kó ràn sí ẹ lórúkọ jésù.